Ouais, pas rien, bambam, là. Bam, patron, pas moi, Connie. I know without any doubt. Momo, lie see you, Major Rara. That there is someone here. Benny, come on in. Who will see the new year? That will see the new theory of the tombo. I am sure. Oh, damn, you look you. That there is someone here right now. When it comes, Benny, you need to see as in sorry. Who will spend the new year with joy? You there, we are your name, Lord, you umbo. Without any doubt. Last year, Meji. Because it has pleased the Almighty God to bring us here today. In this kingdom, ni ijoba ile yi, there be no more sorrow. Koni si ekumo. There be no more barrenness. Koni si iyagomo. There be no more death. Kosi ni si ifu ojiji. All your children at home and abroad. Gbogbo awon omo yin nile ati loko. From now on, lati isisiyi lo, they will enjoy divine favor. Ojurere atoke wa ni o je ipin ti won. Please be seated. God bless you. Ejowo eje ajoko ki Olorun ki o ran yin lowo. I want to salute all the kabiyesi. Mo fe ki gbogbo eyin kabiyesi to wa ni kale. I want to say congratulations to you. Mo ki gbogbo yin ku orire. That this is happening at your own time. This is my very first visit to Arandu. And the kind of miracles that people will call first time miracles. God will perform here today. Now, when we have this kind of program, oh, incidentally, it is this your son who dragged me here this time. Oh, my, you saw me look me Baba Ganyi, bye. Ni Baba Will. When we have this kind of program, my own duty is to go around the country. Because we have this program going on now in thousands of places. Ni iru iru ipade bayi o nlo lowo lowo bayi ni ogoro ibi ti o to po ti ati ele kaye won. My own duty is to come down from the car. Eto temi ni pe kin to kale lati nu oko. Pray for the people. Ki gbadura fun won. Run back to the car. Ki si pada sinu oko. And go to the next place. Ki tun ma lo si lubomi. But this is the first time I'm coming to Arandu. Ṣùgbọ́n ìgbà àkọ́kọ́ yìí bàbá rẹ̀ rálẹ̀ Arandu rẹ̀. I'm going to spend at least 5 minutes extra. Hallelujah. Bàbá wa máa fún wa ní ìṣẹ́jú bíi márùn-ún sí. You see, Jesus Christ said something. Jésù sọ nǹkan kan. In John chapter 10. Nínú ìwé Jọ́hánù orí kẹwàá. Verse 7. Ẹsẹ̀ keje. John chapter 10 verse 7. Yohanu orikewa ese keje. He said, I am the door. Orupe emi ni ona. Emi ni ilekun. Now Jesus has many names. Jesu ni opolopo oruko. Today you see him, he will say, I am the Son of God. Loni e ori a so pe emi ni omo Olorun. Tomorrow he will say, I am the Son of Man. Lola a so pe emi ni omo eniyan. Next time you see him, he will say, I am the Lamb of God. Nipa mi ti eba tori ani emi ni agutan Olorun, odo agutan Olorun. At times he will call himself by two names. Igba mi a pe oruko e bi oruko meji papo. The resurrection and the life. Oni ajinde ati iye. Another occasion he will put together three names. Igba mi a fi oruko bi meta papo. The way, the truth and the life. Ona otito ati iye. Another time you may come forward with five names. Igba mi o tile wa le wa bi oruko marun ko yi gbogbo e papo. Wonderful. Iyanu. Counselor. Olùdámọ̀ràn. Mighty God. Olorun alagbara. Everlasting Father. Abayeraye. Prince of Peace. Ati omo alade alaafia.
On one occasion, he called himself by eight names. Nigba kan ewe, o pe oruko, o pe ara re ni bi oruko orisi mejo. Alpha. Alpha. Omega. Omega. The beginning. Ibere. The ending. Opin. The one who is. Eni ti nbe. The one who was. Eni ti o wa titi le tele. The one who is to come. Oni ti o tun bo wa. And every one of his name has a meaning. Gbogbo awon oruko re patapata lo si ni itumo. So when he says, I am the door. Nigba ti o wa pe ara re ni ilekun. What exactly does it mean? Kini o tumo si gan. He is saying, o n so fun wa bayi wi pe, if you pass through me, to ba gba odo mi koja, you are likely to get what you are looking for. O se se ki o to n wa ko te olowo. For example, fun apere, there was this woman, obirin yi wa, in Mark chapter 5, ninu iwe Mark ori karun, from verse 25 to 34. Lati ese kedogbon de kerin le logbon. She had been sick for 12 years. O ti saisan fun odun mejila. Bleeding for 12 years. To ni isun eje fun odun mejila. She had gone to every doctor. Gbogbo awon onisegun to mo lo ti to lo. Spent all her money. Gbogbo oro ati ini re lo si ti na le ori aisan yi. Instead of getting better. Kaka kewe agbon re oro. She got worse. Nti lo tun pele si. But one day. Dupe lojo kan. She found out that Jesus was passing by. O wa si awari pe Jesu n koja lo. And went through that door. O gba enu ilekun yi koja. And became healed instantly. Logan, aisan re si pora. Which is why I have good news for those of you who are here today. Edi ni ti mo fi ni iroyin ayo fun eyin ti n be ni loni. In the name of that Jesus. Ni oruko Jesu yen gangan. Any sickness or disease. Gbogbo aisan tabi arun karun. That you brought here. Eyi to gbe wa hin loni. You won't take them back. Oh, ni gbe won pada loruko Jesu. When he says, I am the door. Nigba to so pe mi ni ilekun. He's saying that if you pass through me. O so pe to ba gba ohun koja. You begin to succeed. Wa ma se aseyori ni. Because you know the story of a man called Peter. Enmo itan okunrin ti an pe ni Peteru yen. He fished all night. Gbogbo oru lo fi peja. And he caught nothing. Ko si ri nkan kan mu. See, when we talk about failure. Nigba ta ba n so nipa ti ijakule. The elders will tell you. Awon agba le so fun yin. That is not how hard you work that matters. Kira kita odola. You can work like a slave and there be nothing to show for. O le sise bi erin ko ma jeje iliri. It is only when you pass through Jesus Christ Iba, that success begins. Igba ti o ba gba arin Jesu koja igba yin ni aseyori ti o le bere. Peter fished all night, he caught nothing. Peteru peja ni gbogbo oru sugbon o folomu. A man who can walk all night is not a lazy man. Eni le peja ni gbogbo oru ti o sun ke sole. Many a times a student will come home and they will say he failed. Nigba mi omo ile iwe a wale won lo fidi remi. And we begin to look at him as if he is lazy. A ma wo boya ole ni. A student can work very hard. Nigba mi o le kawe dada. Get to the examination hall. Ko de nu ile idanwo. And forget everything he learned. Ki gbogbo re o si fo lo lori e ko gbagbe e. I know because I've been a teacher for years. Mo mo nitori pe emi gan funra mi ti je oluko fun opolopo odun. Oluko ni fun opolopo odun. Which is why I'm telling all my children who are students. Eyi ni mo fi so fun gbogbo eyan omo mi to je omo ile iwe ni iloni. In the mighty name of Jesus. Ni oruko nla Jesu Christi. You will never fail another exam. Amen. E o tun ni fidi re mi ninu idanwo kidanwo mo. When we are talking about failure. Nigba ta ba n so nipa ti ijakule. At times you see a woman you call her barren. Nigba mi e ri obirin e pe ni agan. It's not that the husband and the wife have not tried. Ye se wipe oko ati iyawo won o tiraka. But if there's no baby to show for their effort. Sugbon nigba ti omo o ba ri ti a ba ro omo lati fi se akawe ohun ti won se ati agan na ni won. We call them failure. A pe won ni eni to ti fidi remi. Which is why I'm telling anyone here trusting God for the fruit of the womb. Idi ni mo fi so fun gbogbo eyin tin be ni eyin tin woju Olorun fun ibise ati iresi. In this kingdom. Ninu ijoba ile yi. From now. Lato ni lo. There be no barrenness. Koni si iyagan mo.
So Jesus says, I am the door. Jesus, emi ni lekun. You pass through me. Gbe ki e gba mi koja. You begin to succeed. Nigba na ni wa bere si ni se aseyori. You begin to get promotion. Wa bere si ni ni igbega. Those who have already gone ahead of you, you begin to catch up. Àwọn tí wọ́n ti lọ ṣáájú, ẹ ti lè máa bá wọn, ẹ tún kọjá wọn. You begin to find favor. Ẹ sì máa rí ojú rere. He said, I'm the door. Ó ní èmi ni ilẹ̀kùn. He said, if you pass through me. Ó ní tí ẹ bá gbà mí kọjá. Even if you are in sorrow now. Tí o bá tilẹ̀ jẹ́ pé o wà nínú ìbànújẹ́ báyìí. By the time you pass through me, you will enter into joy. Nígbà tí o bá gbà mí kọjá, wàá wọnú ayọ̀ rẹ lọ. You know, there was a woman. Ẹ obìnrin kan wà. In Luke chapter 7. Nínú ìwé Luke orí keje. From verse 11 to 15. Láti ìsìn kọkànlá dé ìkẹẹ̀ẹ́dógún. She was a widow. Ó pò ni. She had a son. Ó lé ọmọkùnrin kan. Just one. Ọmọkùnrin ẹyọ kan. And that son died. The son died. Bọ́mọ yẹn ṣe fò sánlẹ̀ tó kú nìyẹn lọ́sàn-án gangan. And she was going to bury the child. Ọmọ wa fẹ́ lọ sin ọmọ náà. She was very sad. Inú ẹ bàjẹ́. Because she knew. Nítorí ó mọ̀ pé. That many of the people who said they were sympathizing. Gbogbo àwọn tí wọ́n ní òun bá wọ́n bá kẹ́dùn yẹn. They were saying secretly. Wọ́n sọ nínú ọkàn wọn. Are you the only one in town? Déwọ̀ nìkan ló ń bẹ nílùú ni. How come your case is this bad? Ó ṣe ajẹ́ ti ẹnìkan ni. But then she met Jesus Christ. Ṣùgbọ́n ó wá pàdé Jésù. The door. Gbogbo ẹni tí ń ṣe ilẹ̀kùn. And immediately. Lọ́gán. Her sorrow came to an end. Ìbànújẹ́ dópin. I've come here to prophesy to somebody. Mo wá sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkan nìyí lónìí. You won't know sorrow again. Oh, ni mo ìbànújẹ́ mọ́. In this kingdom. Nínú ìjọba ilẹ̀ yìí. There be no more sorrow. Kò ní sí ẹkún mọ́ àbí ọ̀sẹ̀. But this same Jesus said something. Jesu yìí náà sọ wá sọ nǹkan kan. In Matthew chapter 7 verse 7. Inú ìwé Matthew oríkeje ẹsẹ̀ ìkeje. Matthew 7 verse 7. Matthew oríkeje ẹsẹ̀ ìkeje. He said. O wí pé. Ask. Ẹ béèrè. And you shall receive. Wá sì rí gbà. Seek. Ẹ wá kiri. And you shall find. Ẹ̀yin ò sì rí. Knock. Kankan. And the door will be open unto you. A ó sì ṣí fún ọ. In other words, he's saying. Look, no, no, mira, we will be. I am the door. Emi ni ona. Knock at me. Emi ni lekun, ekan lekun, ekan mi. And the door will open on you. Lekun asi shi fun yi. Because when he says no. Nigba ti o so wipe ki a kankun. The first question one will want to ask. Ibeere akoko ti wa fe bere ni pe. Where is the door? Who is the door? Nbo ni lekun yen wa tabi ta ni lekun na. Who is the door? Ta ni lekun yi. Just told you now. Yo ti ati so fun o. Jesus. Jesu kankan. Where is the door? Nibo ni lekun. Right now. Nisisin yi. Jesus is in Arandun. Jesu wa ni ilu Arandun. As I'm talking to you mi now. Mi mo ba soro nisisin yi. He's right here. O nbe ni. He said, how do you know? Bawo ni mo se mo. He said so himself. O so fun wa be fun ra re. He said, where two or three are gathered together in my name. Oni bi ti eni meji tabi meta ba ki pe jopo loruko mi. I will be there. Emi o wa nibe. We are more than two or three here. Aju meji tabi meta lo ni. We are not here to celebrate any festival. Ke se pe a wa so odun kodun tabi odun egun ni yin bayi. We are here to meet with Jesus. Jesu kan la ba pade. And he said, o si wi pe right now nisisin yo wa ni yin. Because the Bible says, Bibeli wi pe seek the Lord, e wa Oluwa, when he may be found, nigba ti e le ri, call on him, e pe why is near, nigba ti o wa ni tosi. This very morning, laaro yi, Jesus is passing by. Jesu nkoja. It will be your duty, yo wa je ojuse ti e, to knock at that door, lati kan ilekun yi. To call on him. Lati pe. And say, Jesus, open to me. Pe Jesu, silekun fun mi. And he will open. Yes, she. That's why he asked me to come here. Idi ni ti to fi ni kin wa se. Because he wants to answer your prayer. Nitori o fe dahun adura re. There's only one important point. O kankan to se pataki, to se koko kan lo wa. You see, if a man is in his house.
teyan ba wa nle ara e with the door ti pelu lekun te o ta ti lekun mo and somebody is knocking from outside teni kan ba wa nkan lekun lati ta he will ask a question a bere bere kan who is that daniel and then you say it's me wa daun pe iwo ni Dr. So-so-so. Emi ni Olisegun Lagbaja. So-so-so-chi. Emi ni Oloye Tamedo. If he doesn't know your voice. Bi e ba mo. If he doesn't know you. Bi e ba mo ye mo hun e. He's not going to open the door. E ni silekun. He won't open the door. E ni silekun. So if you come to Jesus and you say, I want you to open the door of success to me. Baba to Jesus, I yoba wiki silekun ase yori fun o. Open the door of health to me. Ki silekun iranlowo tabi ti ilera fun o. Open the door of fruitfulness to me. Ki silekun ibisi ati iresi. He may say, I don't know you. Baba wo emo nko. Because unless you are one of his own, it will knock at his door, he won't open. So if you have not given your life to Jesus, I'm not talking about going to church. I'm talking about surrendering your life to Jesus. That Jesus himself will know you have surrendered. Jesus can say, "Man, we oti mo oti oti jawa ye fun." You can deceive the pastor. Ole tan alufa yin. You can deceive Jesus Christ. Amo ole tan Jesus. If you have not truly surrendered your life to Jesus, ni to yo ba ti fa ye fun Jesus. If you say you are knocking at the door, you are wasting your time. Bo ba kan lekun o kan mo wa re so foji ya ni. But if you surrender to him today, amo baba faye are fun loni, and he knows you genuinely surrender to him. Yo amo wi to ni e se won tan re. From now on, lato ni lo, when you knock at the door, baba kan lekun, the door will be opened unto you. E si fun o. So those of you who want to surrender your life, en ya fe faye yin fun Jesus nisin ba se so ran yin. You want to say bye bye to a life of sin. O fe dagbere fun aye ese. You want to be obeying God from now. Ofe mo gbo oran si Jesu lenu lato ni lo. I'm going to count from 1 to 5. Meka lati ni de marun. Before I say 5. Kun to kakarun. Come and stand before the altar. But ti de yin bayi ni waju ko aduro. We will pray for your salvation. A gbadura fun igbala okan re. And then you will be knocking. Igba yen. You knock at the door. Ni wa kan lekun. And the door will be open. You ask si fun o. I'm counting now. Moti bere sini ka o. 1. Eni. God bless you, my brother. Aluwa ko bukun fun yin arakunrin. See someone who means business already coming. 2. Eji. You have to hurry up if you are coming. Bo ba fe jade tete gbese nle o. A rojo muso lokun. 3. O de ta. Four. Erin. This your day. Ojo tire loni. Another day like this may never happen. Ojo mi bi eleyi le ma tun waye mo. Come now. Ma bo nwaju nisinsin yi. It's God who is calling you. Olorun gan fun ra e lo npe o. Come and surrender your life to him. Wa fi aye re fun. And then anytime you knock at the door will open. Nigba kigba to ba wa kanlekun asilekun na fun o. Oh, thank you Jesus. Yesu e seun. Now those of you who have already come.
And those of you are on the way, cry to him now. Jesus, have mercy on me. Jesus, shanu for me. Save my soul. Forgive all my sins. Daddy, go question me, Jimmy. And from now on, Latunilo, I will serve you. You want him, I will serve you. You want him, I will obey you. Masi, masi, born, I will do your will. Masi, fair. And the rest of us, let's stretch our hands towards these people. Awa yoku eje ki ana wa si awon wonyi. And pray for them. Ya si gbadura fun won. That the one who saved our souls. Pe eni ti o gba okan wa la. We saved their own souls also. Ti o gba okan ti won na la bakan na. Pray for them. Gbadura fun won. And if you want to come, you are not late yet. To ba si fe wa ko ti pe ju. Get here before I finish praying. Ri daju ko de yin kin to pari adura ti mo gba fun won. And it will be all right. Yo si dara fun won. Thank you, Father. Yes, sir. In Jesus' mighty name, we have prayed. Ni orukọ nla Jesu la gbadura. My Father, my God, I want to bless your name. Baba mi ati Olorun mi mo bukun fun oruko re. Thank you for bringing us to Arandun today. A dupe pe e wa si ilu Arandun loni fun ra yin. And thank you for all these children who have come forward. A si dupe fun awon omo re wonyi ti won ti du asiwaju. Please. Baba, forgive them. Edari ese won ji won. Save their souls. Yes, igba okan won la. Let your blood wash away their sins. Ye ki eje re ki o we won nu kuro ninu ese won gbogbo. Write their names in the book of life. E ko ruko won sinu iwe iye. Let them become members of the family of God. Ki won si di omo Olorun ni toto. And from now, latoni lo Oluwa. Anytime they call on you. Igba ki igba ti won ba ke pe o. Please answer them. Amen. And Lord God Almighty, don't let them backslide. My Father and my God, I'm committing everyone here today into your hands. Very soon they will begin to knock at your door. Like as they knock, open the door to them. Open the door of healing to everyone here today. Open the door of deliverance to everyone here today. Open the door of success to everyone here today. Open the door of progress to everyone here today. Open the door of progress to everyone here today. Open the door of favor to everyone here today. Let them enter the new year with joy. Let them spend the new year with joy. And let them serve you till the end. In Jesus' mighty name we have prayed. Amen. Amen. Now those of you who have come forward, ẹyin ti e ti wa siwaju, I rejoice with you. Mo ba yin yo gidigidi o. Because from now, nitori latoni lo, anywhere I may be, ibi kibi ti mo ba wa, I will be praying for you. Ma ma gbadura fun yin. So I'm going to need your name. Ma ni lo oruko yin. Your address. Address yin. And your prayer request. Ati koko ebi adura yin. The counselors will help me collect this information. Awon olugbani nimoran wa ran mi lowo lati gba ifitoni leti. And I promise I'll be praying for you. Mo ti seleri fun yin pe ma ma gbadura fun yin. Now the rest of us. Awa yoku. How many of you believe that today is your day? Melo lo gbagbo pe ni gan lojo e to tin reti. Aha, stand on your feet and shout hallelujah. Ide lori ese re ko ki hallelujah. It is your turn to knock at the door. Iti e o ko nisisin lati kan lekun. Don't be in a hurry today. Ma je koju kan o. Cry to God. Ke pe Olorun. He's going to answer your prayers today. Ada Olorun adura e loni o. Anything you ask from God. Gbogbo to ba bere lowo re. Before the sun sets today. Korun to wo loni. You will be testified. Wa jeri ayo. So forget everybody now. Nitori na gbagbe eni to wa legbe re. Just focus on God. Sir, wo Jesus. And begin to cry unto him. Jesus bere si ni ki pe pe. Almighty God. Olorun Olodumare. Open the door to me. Silekun fun mi. Open the door of health. Silekun iranlowo. The door of joy. Ilekun ayo. The door of
victory. Father, Baba, even as the kings are also calling on you, bi awon oba pelu se ma pe o, solve all their problems. Gbogbo isoro won e ba won tan. Meet all their needs. E ba ini won pade. Let it be well with them. Ki o dara fun won. Let it be well with their kingdom. Ki o si dara fun ijoba won. Everybody cry unto God now. Gbogbo wa je ake pe Olorun nisisin yi.